ọmọlára Muhammed, ìyá Fatia, ìyá òyìnbó elépo ló ń sọjọ́ ìbí lónìí o. mo lẹ́ bá mi ké sápọ́n pé fóore, bá mi ké sáyọ̀ ni ló ń sọjọ́ ìbí lónìí. mo ní ẹ wá bá mi kí, mo ní bẹ́ẹ̀ òun ló gbé mi jáde lóde tó ní o. Happy birthday to you. ọmọ wọn níre, ọmọ wọn ọlọ́sùn, mo ní mọ́ gbóhùn ẹnu mi. mo ní bọ́dún bá dé pẹ̀lẹ́gbọ́n máa wọ̀ mí wáyé. mo ní gúnugún kan kò ní kú ní rèwerèwe láéláé. mo ní bẹ́ẹ̀ kàlámàgbò kan ò ní kú ní rèwerèwe láéláé. mo lọ́dọọdún lóró gbogbo, mo lọ́dọọdún lè wà wà, mo lọ́dọọdún là ń rọ mo fi lórí àtẹ. mo ní ọmọ lára ọdọọdún làwọn ọmọ rí ọwọ́ lágbọ́ lọ́wọ́n bá. mo ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́, mo ní wàá gbó bí olúwọ̀wọ́ tìrìwọ̀ òní kú òní tẹ́ òní tí ò wá ní tẹnu gbó bí ọlọ́lọ́lọ́ wọn bá. mo ní báyìí rere lójú owó rí. aya Muhammed, mo ní rere ló mọ̀ rí lọ́lọ́ọ̀lọ́ wọn bá. mo ní bó ṣiṣẹ́ dé àyè ògùn ló gbé mi débi. ó ní Janke Voices, wọ́n bá mi kéèyàn mi tó ń sọjọ́ ìbí lónìí o. ó ní bàbá mi kẹnire tó ń sọjọ́ ìbí lónìí, bàbá mi ka pọ́n pépo rẹ̀ yín fún jowó ìbàdí àrùn oníkànga jí kan. ó léyìn funfun ẹnu rẹ̀ a máa dá wọn lọ́rùn, ó láà máa mú kọ̀ọ̀kan wọn gbóná yàyà. ó ló dúró ó rè láwùjọ, orúkọ rẹ̀ ń fọlá hàn, olórúkọ rẹ̀ ń fìkẹ́ ọ nítorí òfin gbogbo ṣẹwà. mo ní máa gbóhùn ẹnu mi. olójú èdè ẹlẹ́ẹ̀kẹ́ oṣù ló pọ́dún kan sí lónìí o. mo láyọ̀ ògùn sóní Janke Voices, wọ́n bá mi mú lọlé bàbá tó bí lọ́mọ gangan. ó ní ìpì ẹ̀, ó ní ìmú ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. mo ní mo mọ bí wọ́n ti ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. mo mọ bí wọ́n ti ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kó púpọ̀ fún ni. mo ní máa gbóhùn ẹnu mi. ọmọ láyé iwájú mo ní Iree nílé bàbá tó bí ọlọ́mọ. mo ní máa gbóhùn ẹnu mi. ọmọ Iree o, ọmọ Iree mo ògùn ọmọ orí ọ̀tá. mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́yìn lọ́mọ lọ́lá tí ń fọlá yan. Iree alálùbọ́sà, Iree òye ọmọ alálùbọ́sà, Iree olókè méjì tàkì ọlá, agbórí òró pètè ọ̀rọ̀. mo ní bẹ́ẹ̀ ọ̀rọ̀ Iree kì í rin eré ní sá nílé bàbá tó bí yín lọ́mọ gangan. mo ní ṣe bẹ́ẹ̀ iná lọ́mọ ará orí ìkànlé ará òkè. bẹ́ẹ̀ mo ní ẹni òkè ìkànlé wúwo, mo ní kó ká lọ ré o. mo ní bẹ́yìn lọ́mọ mi kíkan tí ń ta lágbára ṣubú. bẹ́yìn lọ́mọ oníhòòhò adìyẹ tí gbogbo ènìyàn ń pè wò. mo ní bẹ́ẹ̀ ta ló là lárí bàbá sọ tó ń foná yanyanyan. ọmọ lára, mo ní bẹ́ẹ̀ ta ló sọ pé olómi nílé bàbá tó bí yín lọ́mọ gangan. mo ní ta ló pẹ́ olódò tètè nílé bàbá tó bí ọlọ́mọ gangan. mo lágbára agbára ló gbára dálé bàbá tó bí ọlọ́mọ. mo ní máa gbóhùn ẹnu mi. mo ní bẹ́lẹ́gbò ó bá wo mi àṣálẹ́ bàbá tó bí ọlọ́mọ gangan. mo látàtì ìsàmọ́bẹ̀rẹ̀ ọmọ òkùnkùn sírímù. mo ní bẹ́ẹ̀ ọmọ arígbáńlá bòmí fàyàbá. mo láàfárá òyìn mi sì di ọ̀wọ́n gógó lé bàbá tó bí ọlọ́mọ gangan. mo lọ Ọ̀ṣun nílé o. ọmọ lára o, mo ní ṣe bẹ́yìn lọ́mọ òdòkòdò kan tí wọ́n ń pè é lọ́sùn. ọmọ atẹ́nigbọ̀n lódò ìdè ọmọ gbogbo nǹkan tí wọ́n jà lọ́rọ̀gún ilé. mo lákì í bómi sọ tó omi labu ẹ̀ omi labu mu ìlú àrò Oriki abala sálámù lóró kígbo nílé. ó tún gbàlejò òròkè ọmọ yeye Ọ̀ṣun èyí àtẹwọ́gbẹ̀jọ oyún lábẹ̀bẹ̀.
ẹlẹ́ẹ̀lẹ́ àró lóde ẹ̀gàgà ṣùṣù yàrá ewúrẹ́ rọ̀gùn ti jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede mo lágùntàn rọ̀gùn ti jẹ́ ẹlẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà tó lórí ọ̀pẹ̀rẹ̀ létéńté níbẹ̀ wọ́n ti ń pa lára tàntàn ogójì obìnrin tí ń yọmọ rẹ̀ lọ́fìn. mo ní máa gbọ́ mo ní máa gbọ́ mo ní jẹ́ ẹ̀ sáré ṣe wéréwéré jẹ́ ìfẹsẹ̀ kan délé adé orí rẹ̀ mo lẹ́rìn Ìjẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ ọkọ rẹ̀ gangan mo ní bàbá ń gànà Muhammed máa gbóhùn ẹnu mi mo ní ṣe bẹ́ẹ̀ ń lọ wọn tẹ́lẹ̀ gbọ́ ọlọ́run nílò òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà èrìdì sáná ilé ẹ̀rú lọmọ wá ti ń múná òròkò lé bàbá tó bí yín lọ́mọ gangan mo ní ṣe bẹ́yìn lọ́mọ ọlọ́ṣọ̀hún ẹ bá rí ẹ̀ra fún mi tó fi kọ́ ọmọ kékeré ìlú yín ẹ̀wù yìí púpọ̀ lójú oògùn mo ní bẹ́ẹ̀ mo mọ bí wọ́n ti ń kí àwọn bàbá rẹ̀ mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́yìn lọ́mọ òkúta kan gbà kan òkúta méjì gbà méjì òkúta mẹ́ta gbà mẹ́ta òkúta mẹ́rin gbà mẹ́rin òkúta márùn gbà márùn òkúta mẹ́fà gbà mẹ́fà òkúta méje gbà méje òkúta mẹ́jọ gbà mẹ́jọ òkúta mẹ́sàn gbà mẹ́sàn òkúta mẹ́wàá o mo lẹ́yìn tó sòkúta mẹ́wàá lé bàbá tó bí ọlọ́mọ mo ní ṣe bóun ló ṣerú pé ọmọ láàrin ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ mo ní bẹ́ẹ̀ ṣe bẹ́yìn lẹ máa sìn tòlótòlù ẹrú lu yín wọ́n máa sin pẹ́pẹ́ ìyá wọn àgbà lu yín wọ́n sásọ síbẹ̀ bẹ̀rẹ̀ ìdí mo láwọn olówó lu yín wọ́n sásọ sítan bọ̀lọ̀ ìta mo ní máa gbóhùn ẹnu mi mo ní wọn kí gbọ́ lọ́ṣà níran tó ẹ ti wá rárá mo lọ́mọ alálùbáríkà mo lọ́mọ alálùbáríkà ló ti ràn yín wá o ọmọ lára òun mo ní bẹ́ẹ̀ ìwọ náà ni mò ń ké sí mo láyé ló bínú kan tí wọ́n sọ kan sómi ayé ló bínú iyọ̀ tí wọ́n dáyọ̀ sépè mo láyé ló bínú ẹ̀dùn tí wọ́n ń ṣẹ̀dùdì kan ayé ló ń bínú bẹ́ẹ̀ wọ́n ń bínú ara wọn mo láyé ò ní bínú rẹ̀ tọkọtọkọ tọmọtọmọ ọlọ́lá ọlọ́run ọba iwájú báyìí lọ́pọ̀ ẹbí tí ré sí ọmọ lára mo ní iwájú ló máa wà ló máa bẹ ló máa yan fanda alágbọ̀ọ́lọ́ ọ̀hún ọba mo nílé ló bá wòwò òde yàrá ló bá wòwò ọ̀dẹ̀ ìkúlé ló bá wòwò kankan lé mo láṣẹ yìí ṣàmọ́dún ṣe mi lọ́lọ́lọ́ wọn bá mo ní rere láwọn ò gbọ́ nípa rẹ̀ lágbára ṣe happy birthday to you mo láyà ogun ló gbé mi wá ní tí à ń ké bọ̀ èsì sọ bá mi kéde retí ìṣọjọ́ ìbí lónìí o ọmọ òkè ààrẹ máa gbóhùn ẹnu mi mo lọ́mọ dára ó dé ẹjọ́ ọmọ dára ó dà sọ mo lọ́mọ lára dára ó kọjá pàǹtí ẹ̀yọ̀ mo ní wọ́n ṣáà máa rìn mo ní ṣáà máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀ẹ́gbẹ́ ń dùn mo ní bẹ́ẹ̀ ọmọ jọmọ lọ mo lọ́mọ ọ̀nà ọmọ pa abẹ́yún funfun bí àlárí kò dúdú tó bẹ́ẹ̀ kò pupa fún mo ní ṣe bóun náà ní gbogbo ọkùnrin rí tó ń kúlé lórí mo ní ṣe bóun náà ní bàbá àwọn ọmọ rẹ̀ rí tó ń kúlé lórí mo ní wọ́n máa ń jayé orí rẹ̀ lọ mo ní from Tanke Voices we wish you happy birthday o long life and prosperity o.